Me baba fe ma ke baba wa de dibu. Eya dada ni woni abi eya dada ko lato duke do. Eyi ba se lowo ilu pe eleke dogun. Odun ke dogun ni. Eni ti n be laye ga wa si e ofun to wa ni. Al-Mariu بعد الموت حدوثة. يا ولد مدينة يلوى يا ويلوى أبوشة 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 الموت بعد الموت حدوثة. أبا جنرال يا فلان أبا سوجا الله وتبقى من أبا سوجا وتي ما غبرايب أبا سوجا إمبا تام سوجا وتي ما غبرايب أبا بايك سوجا جوا أبا yo biri ama ya mi ma se baba ti se nbo wa biri lo wa wona baba wa general e joko baba ora yi e ni o tele won ni o le raye e wa bi se ba joko ni allah eri mo fe le baba to e joko raye ni wallahi mo baba to bi ibe yen joko e joko raye ni ejo kula yi ni baba arafaja baba wa general eda iya wa te fe ki general e ki won ke ma lo ni eda pa fro lowo e ba so fu ya yi ah ah allah الماريو بعد الموت حدوثة يا فلان وتبقى من وعذاره يا وي يلوى ودوي لابورا دي بابا وجنرال ودودي موني افوشي bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ fẹ́yàwó kódà ní ẹgbẹ́ ọlọ́run bó bá ṣe pé mi ní ìkan lọ ìyàwó agbẹ̀yìnkẹ́ ìṣe ẹni kò fún mi. àbá tí rántí bàbá adébí kúmà níjọ lọ bá dáwà bí gbàgbé ẹ̀dá yèyé lúwà lọ́lọ́run fi ṣe sábà bí ẹ̀ní gbàgbé adébí. ìyàwó yèyé lúwà ẹ dìsáàbù àdúrà púpọ̀. ọlọ́run ò sì jẹ yín gbé ọlọ́run ò jẹ yín gbé tòun ti nu léyìn ní ìtẹ́wà náà bẹ́ẹ̀ lẹ́ ń gbà wọ́ọ̀lù bẹ́ẹ̀ lẹ́ ń gbà gbogbo ẹ̀ ọlọ́run ò gbàgbé yín ní ń sàdúrà ká fún yín gbà tí wọ́n wá bá yín nílé mọ́ ọlọ́run kọ́ wọlé ẹni tẹ́ ṣe dáadáa fún tẹ́ retí kó dúpẹ́ ọlọ́run ò ní fi yín lẹ̀. ẹni bá fẹ́ bá nẹbí wọ̀n lìjẹ́ náà ní ẹ sáámi àdúrà ní fún yìí wà ọdún kẹẹ̀ẹ́dógún 15 years tá a ti ń jòkó báyìí à ń lọ lẹ́kṣọ̀ bàbá adédìbò à ń lọ lẹ́kṣọ̀ ramadan lẹ́kṣọ̀ bàbá adédìbò ramadan lẹ́kṣọ̀ òkú ni a jókòó sí ẹ lọ ta láàyè mí ẹ lè rí yẹn gidi mbẹ ntọ́ bá sí máa ṣe ní dáadáa lọ́ máa ṣe ni pápú lọ́ máa ṣe ni wọ́n máa pani lẹ́kújà yé ni wọ́n máa da fọmọdéke dìrú ni wọ́n máa fẹ́ tọ́ da fúnpọ̀ ní yẹ kalẹ́ ni mú ìtọ́wá wọ̀ ọ́ bẹ̀ àfa àti máa ń kẹ́ ẹ́dàfẹ́ ẹja wọ́n bẹ̀ òun ní jẹnu ara ẹ̀yà ọlọ́run ní jẹ ọjà kí ni kí n kọ ọjà wọ́n bẹ̀ tìbí jẹ ibọ̀ lọ́rùn sàárè máa ń ṣẹ̀dá lọ níbẹ̀ yìí 6 feet ẹsẹ̀ mẹ́fà tẹlomi ilé kínkínní àwọn tó bá ti gbàgbàrà tí wọn ò lè kínkínní ẹyin tẹ bá ṣe kẹ̀ǹdì tí kò ní tayọ síìsì áhà ní áhà lọ́hùn torí ìgbìyànjú tẹ́ ẹ sí.
dimensions are it what we can put it in. Baba wa le ni gawani lori isi ayi emi ori te bi ato si baba yi be wo yan ki baba ti wo yan be soro ki baba ti soro nanu ni were bayi na ni baba ora soro on eyin na ni olohun to se yin lagbe ite yi se dapo olohun mo je ina kan juku Amen. Yeah, that one be chiri won. Every Friday laye message mo si kamila lori. Pam oro gidi ni won si ko. Kora oro mi iyan mu nu e bi se wa si ni baba yi. Message won ta ma send. Alo won di pa yin le. Amen. Ile yi o ni da wu wa yi. Amen. Ile baba wa de ni mu ni ko ni da wu wa yi. Amen. Eyi te mo le ma mo ore baba Adedibu. Eyi te mo lopo to se ti o so fe nikan. E wa wa ti bota. E ba pe kini ja ti bota ati bota baba Adedibu ni lo da bayi. Gugu wa la joku awa pa lo do odun nitori baba Adedibu. Nto ba se ma se. Baba Jelera atuki ile kan si. E ku aye pada. Baba wa pasado arabaja oki ipo bodami bodami na mbagwe won bodami won wa re oba to pe yin si gbogbo obi te se dede e olohun ni kan yin labu amen olohun si ni yeye yin baba wa arabaja amen baba wa arabaja lagbara olohun ekun adasu ni takpada si ebu e ni dasu amen asi ni ba yesu amen e do ba sabi yo sela e ni amen oma oma ni ma sa won ni ko ni kan le kan ta o se yan la nu o ni yeye o ni tale ni tin gbogbo de bi goji de ko mo pada e ba jo je ajo mo ni yeye ni wa ile ri bu mi be tin ki mo aniyan re sin ni bi ke lo la ba me pe asaritu li hasuda asaritu li asuda min ahli rusumi wa ahli ijabi ma jo wonle asaritu li hasuda min ahli rusumi wa ahli ijabi وأهل الإجاب ورأيت القلوب ما كنت إلا ما شاء ربي ما كنت إلا ما شاء ربي من المهد حتى زمن المشيب من المهد حتى زمن المشيب ìyàwó ìyẹlúwà ìyàwó bàbá wa dé ní ibú agbẹ̀yìn tẹ́yìn sí obìnrin obìnrin bó báyìí báyìí ọlọ́run tẹ àlàáfíà yín padà fún yín. hasari tulẹ̀ hasuda yín sì ń pè àṣírí àwọn ọ̀sìn tó kú òsì. hasari tulẹ̀ hasuda èèyàn mẹ́rin náà ni àwa wọn làjọ gbé náà lé. Àwa wọn làájọ ṣe àlẹ́ akpẹ́rẹ́ tààtù sọ́sáàfù. Àwa wọn làájọ jòkó lábẹ́ tẹ́tì ìgbé àdó bí ọmọ ni. Àwọn ní àlàjì Bùhárí Musa kó ma. Àwa wọn làájọ jòkó àmọ́lọ́wọ́n ní wa àdá wọn ma. Wọ́n làwọn wo ni rí. Hasari tó lè hasúdà mí ní ahali lùsùmí wà ahali lè ayá mi. ورأينا القلوب ما كنت إلا ما شاء ربي بابا نوريني أرولي إما أولي علي إذا فما بافو جدي موكي يبقى بابا
Allah wadi ah padi padi minewa o koni mani padi minewa Allah wadi da mu asi ye ye mo si feran e fa to mo yin fine ti si mo ro pe gesi pupo pa te pe lodo hadaritul hasuda min ahal al-ijab من أهل الرسوم وأهل الهجاب ورأين القلوب ما كنت إلا ما شاء ربي من المهد حتى زمن المشيب Baba, General, you know, some pizza can come. What's in love with where's that you? Ah, what about the paper? I mean, what's the role of living on Papa Kayo? Because if you look at the battle, what hand will be given to you? I don't want to get a single one. Amen. Baba, what can you see? Okay. Gbogbo ọba tí ti jẹ nbàdàn tí wọn ti lọ lọba kẹwọn èyí ti máa ń bẹ lọwọ nira nù wọn níbi ẹgbẹ sí ọlọrun wọn la gbogbo àwa tá à ń gbàwé ní tá à ń fojú gbà tá à ń fetí gbà tá à ń fẹnu gbà tá à ń famọ gbà tá à ń fọwọ gbà tá à ń fẹsẹ gbà tá à ń fọkàn gbà tá à ń fi gbogbo orí kéréké ara wa gbà ọlọrun wọn wọlé àrùwá báwọn àwọn tí ń bẹ nira nù àwọn olùbàdàn bí ẹ tẹ wọn sí ọlọrun wọn sọ nídẹ fún wọn. Oku disabu adua. Eh jama, oku oku disabu adua. Eri, aju sibe, asi peyida. Wala! Asi peyida, asi peyida, asi peyida, asi peyida, sorry. Ame si kiri, ame si kiri, o lubi. Ewe nchim daru, ame kiri. O si ba ubi yote enu, o si piti ni sigari, onyo kambe. O, oku na wani. Ah! Ọmọ yìí lọ náà ni fàárí mọ náà nù wọn kọ àrí máa ó tún kó ẹlẹ́ẹ̀kejì ẹwẹ̀ ní tíwọ́n yàrá ìwọ nígbà tó ń bẹ láyé tọ̀ bá ṣe dáadáa fúnra rẹ ó ṣe àgbákò wọ́jú ọlọ́run. Ó rẹ́jú bàbá adé ni mo ṣe ń bá nísìnyí dáadáa sí bàbá adé ni mo ṣe ń bá nísìnyí àní wà báyìí kọ́mọ̀sẹ́ nìkan tọ́ ló ń wò. Tí ó wò máa wá lá kọ́mọ́ sí láàrin wa. Ẹ̀sà ẹ̀sà ẹ̀jìdé inú ọ̀rọ̀ yìí ẹ̀dàkùn sà. Gbogbo ẹyin jankajanka tí a bẹ ní ẹdẹ ìjòkó nùrùn nítorí wá sí bàbá adé dìbò ọlọ́run máa sànù gbogbo yín. Amina. Bàbá wa àtàtà àti gbogbo àwọn imams àwọn ọdún bẹ̀ẹ̀ni àwọn tí wọ́n ní kéta. Ẹ lábẹ́ ẹ farabalẹ̀ ẹ farabalẹ̀ ọlọ́run ojú ọjà gbogbo yìí gbogbo yìí lọ́lọ́run ojú ọjà. Amina. Ẹ dẹ́kun yóò dáa fún yín ṣáà ní. Ẹ ní sùúrù ẹ dẹ́kun ẹ wọ náà àwọn jàǹkàjàǹkà tí bẹ́ẹ̀ láàrin wa yìí ẹ ní sùúrù ẹ dẹ́kun. A bàbá wa yìí máa lágbára ọlọ́run ìsì yàbọ̀ ọlọ́run ti ń bẹ lára yín tí irú ìjòkó yìí wáyé inú àdúrà yín ni tẹ́ ṣe pàpà dídì. Ẹjọ bàbá yìí ẹ ní sùúrù ẹ ti ju àwọn àgbàlagbà yìí ẹ ti ju àwọn àgbàlagbà yìí ọlọ́run jọ dáa fún yín. Ẹyin bàbá wa imam látọ̀dọ̀ bàbá wa tata bàbá wa fàgbà ẹyin tẹ báyìí ń wá nàkàlí àwọn nàkàlí gidi ọ̀dọ̀ àwọn bàbá tata ni ẹ lọ nàkàlí ire ni o bàbá yẹn ò ní nàkàlí. Màá pa ẹ́ sìn bàbá òní ìfọ̀ lójú bàbá tata òní. Àmọ́ bàbá 18 years tí mo ti wà ń bẹ̀ ní mo fẹ́ kí gómìnà ó promote èmi náà yìí ò ń bẹ̀rẹ̀ bàbá tata tẹ̀síbáà náà sì. Bàbá wa tata gbogbo ẹ̀yin máa mo kì í wọ̀ ọlọ́run ìjà máa rí yín bá. Amina. Ọba tí ò jẹ ní kéta ibi à kí tún ni. Wàá rí ojú ni àfàṣà káfà àfàṣà yìí náà wọ́n ṣe ọba tí ò jẹ nírú ẹ̀.
gbogbo bi yóò jẹ bá lọ ọlọ́wọ́ mọ ọkùnrin. Amina. Ẹyin jàkẹ́jàkẹ́ lẹ́gẹ̀ẹ́sì kìí ẹyin ìyá wa bá a bá kí gbogbo èèyàn tá a bá kí olúwa rẹ gbọ́ ọgọ̀ga ẹni wọ́n bá sọ̀rọ̀ wá nínú ladies and gentlemen ẹ̀yin ni wọ́n máa fi ṣáájú lọ́dọ̀ àwọn ilé ìbọnú àmọ́ lọ́dọ̀ ọlọ́run ọkùnrin làkọ́kọ́ àmọ́ bíi tó nípò tèbó àwọn ladies and gentlemen lọ́dọ̀ tí yín nù ni àmọ́ lọ́dọ̀ ọlọ́run ẹ̀bà kébísùmí láìka olúwa láwùká mo ní ọ̀rẹ́ nínú ilé ní bàbá sì mọ ìmọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ni wá òun náà ni jibril ọmọlúàbí jibril tẹ̀wájú ọlọ́run bàbá wa rẹ́pájà gbogbo ẹ̀kúkú sẹ́yìn bàbá wa jẹ́ náà náà wọ́n máa wá pẹ̀lú bàbá gbà náà bàbá jọ pèsè bàbá bàbá ó pè kí n ṣe wá síbi ìṣẹ́jú pẹ̀lú bí professor ti wò mí o bí bàbá ti máa wò mí o bí máa ṣe wá sí lọ wọ́n máa wò mí ni máa wá sí wá sí tán bàbá ọmọ àgbẹ̀ kálukú igé torí igé ló so èmi àti bàbá pọ̀ igé ó wà dúrà ṣe é kì í padà sí lọ́rùn kínní bàbá general yìí náà ọkọ general ó wà dúrà ṣe é kìdà ní padà lọ́rùn àwọn owó kìíní ni o kìí ṣe àwọn èèyàn ní 10,000 ló ti wá ju bàbá o ẹ mọ̀ wá dá owó yìí fẹ́ẹ́rì wọ́n ti ń dà èmi kí n fọkàn ara yìí búlọ́ọ̀kù tí wọ́n ló kù torí wọ́n ti dé ọlọ́run ṣàánú bàbá dédé. Amina. Bí bàbá bá wá gba owó yìí kalẹ̀ tán wọ́n wàá kó sínú bólú báàgì bí bàbá bá ti wá ra pọ̀ nǹkan sára bí bàbá yìí tábà bí bàbá bá ti sọ pé jù bí owó nílò bí wọ́n bí bàbá máa bọ̀ báyìí yọ fa bólú báàgì yìí dání wọ́n bá wá gbé kalẹ̀ àbọ̀ wá sọ̀rọ̀ sí sèkì 1,000,000 àti gbogbo èyí tí wọ́n dá pé owó ti di 2.7 àníjọ́ kan ọlọ́run ṣàánú bàbá wọn wá owó mọ́yà báyìí a sì mọ́ bàtà wọ́n wá wọnú mọ́tò tán ní ìsẹ́ pé bàtà ń bẹ wájú bàbá lọ́hùn-ún ní àwọn owó gidi àwọn rere ìrìn ní ọjọ́ lè fi bínú lẹ́yìn ilẹ̀ ọjọ́ lè fi bínú lẹ́yìn ilẹ̀ bàbá òtún máa bèèrè àwọn kẹkẹ lọ́wọ́ mi nípa islam nísìn máa dáwọn ọlọ́run fi ta jókòó sí náà ọlọ́run bàbá kò yí nìyà ọlọ́run bá sàánú jibrilẹ̀ ọlọ́run. Amina. Ọlọ́run bá ń kẹ́jú bì. Amina. Ọlọ́run bá ń kẹ́jú bì. Bàbá rírẹ ẹni lọ́hùn òun àti bàbá ó ti ríra mọ́ bàbá gbé ìgbọ̀n náà dé ànumọ̀dé wọn mọ̀ á bèrè kálukú lọ́wọ́ ẹ̀ ọlọ́run o wọ́n bìí ọ́ wọ́n jẹ́ èèyàn ọ̀tán nínú ilé ní. Amina. Wọ́n jẹ́ èèyàn ọ̀tán nínú ilé ní. Amina. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ṣe gbogbo ẹ̀yin tọ́lọ́ pé sípò bẹ́ẹ̀ bá máa ti máa ṣẹlẹ̀ lẹ́yìn ikú ni èèyàn bẹ lọ́nkọ́ lọ́hùn ó fi kú rẹ̀ pa wọn bọ́ọ̀ má kíláwé jẹ ọgbọdọ kírun ọlọrun níbẹ̀ ń bá sàárẹ̀ tá tó jẹrà báyìí ẹ̀mí ìbọn ara rẹ ọlọrun ní màkì ìbọn bọ́ọ̀ bá lè dúró ọlọrun ní mọ̀fọ́nà máa jòkó bọ́ọ̀ bá tó jòkó tó lè dá jòkó dáadáa ọlọrun ní mọ̀fọ́nà máa fara sí ògiri màkì tọ́ bábá lè dé tó lè jòkó ìtàkàkà lọ́wà ọlọrun ní máa kí bẹẹ ńgbà irun ló kíhun ọrọ wa yẹ bí ọwa dákọ tinubu kí tinubu kí ni tinubu ẹlòmíì kí náà lò láti bí ọdún márùn ọsàn owó dọkọ ìjọba ṣé tinubu náà. Wọ́lì máa ta fàdíkúrìwò wà máa wàrà. Àníbọ̀ bá ara ti ikú máa bá ara ti jọ ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ sẹlẹ̀ lẹ́yìn rẹ̀ bọ̀ bá sí ma ilé tó kọ́ òun ni wọ́n ti ṣe àwọn ọkọ̀ jẹ̀ǹjẹ̀ǹjẹ̀ tọ́ dáta bọ́lìbò mọ́lẹ̀ òun ni wọ́n ti ṣe wọ́n lu abo gbàjọ sí mi ni àwọn tá a bẹ́lẹ̀ sí mi ẹ wo ẹ sọ fún mọ̀ dáadáa kí wọ́n já ta gbogbo ẹ̀ àti ilé kápẹ́wó gbogbo wàhálà jẹ́ tó ṣe
والموتى فذكروا وما وراء اجد ما بي يكون لبجاكو كبانيا لر كنيو سلالي يكوني بو موسى بوجو وكوجو ama mi o koko ma para won lo iwo lo ni ya wu merin lo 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 ni olohun se ke o o ti ni le bi merin la di arwe lo ni bi meta la ni kene kan o tun ni eji ni je challenge wa lo wa ti ama ni ma para won olimota fadhkuru wa ma waraa olohun ba so bo re mi o amini afudalu inda rabbina al-abde arafu nti pick up nande wa enye ko sharra fama ba'dahu ashaddu wa ilul abde fi sabilillahi sadda wallahi law al-mutama والله لو علمت ما وراك إيكا إيكا نيوسي ما وافي كاراتي لنجي كوني دافو على جي ايوه وكتا كي وصلا تاوان سيكوزي توري كوشي دادا لاي اما ريبارو وكو توري مولي فوكو بابا ما واسي ايوه نيوه وامونوه والله لا علمت ما وراك ايبون توي اون والله مو برا بيرو الله اين لي بابا ديني مو بابا تي بو با مان جوس لي لي ري بو با سلاي ما لما تحكيتا ولا اقصيتا يوغا او دي راني بابا مان جوس لي ني بابا سي ماني او دي راني ekun re ni opoju Allah ekun re ni opoju gbogbo yen ki ala mo sa si awa na ile yi amen a ti le ti ni lati aro sa your excellency gbogbo jama ti re ti yin lati aro Your Excellency, ati reti ni lati aro. Gbogbo yẹn ki Deputy Governor. Oyo State. You are welcome, sir. Gbogbo àwọn àgbàlagbà wa ni wọ́n kì í bàbá wa jẹ́nẹ́ra àwọn nìyí. Ẹ jọba ẹ ní Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ẹ jókòó rà dáadáa.
يجري الله وني با وان ما يكسي ايو اسي بي سي ليبوس نبا قال ان جاعلك للناس اماما يا ندي موزيني اوان يزورو فوق موني اجعلو اكمي لي اكمي لي كانت اللوات موزيني إذا سألت سأل مكريك ياسي جسو يعني قالوا موسي جوت يقاتي بسم الله يكبر والله كفو جبي اسم يا يا يلوا بسم الله الرحمن الرحيم هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين ادب وانسمنت بغا انت